Naam. Lori tabi ta wa de ni. Naam. Arakun eh baba wa Sheikh Daud wa ni awon kan be. Olorun je ari baba Sheikh Daud pe. Amen amen. O je ba. Abun wa pele. Eh o ma pe o su vi ni won. Wallahi wallahi oro oro awon su ta ko la ta ko pa. Won ma. Toyanju. Won wa rin oju ona tazawufu won ma ti fun te do be. Gbogbo tira tazawufu ni won ti yewo. Loje kan da Olorun mo. Won da won tun wa se tete won se won to bako won se tatbik. Eh practical. Beni. Won practicalize re. Beni. Won wo gbogbo won ah Olorun da tazawufu. Practicalize re yen loje kan da Olorun mo. Ke je tazawufu ti won isa tazawufu pe akan be nu je unzu bi. Egene kan. Won tazawufu won to se ba ko. Won sise won sise. Tara dara o si jade lara won wallahi sima umti wujuhi min adhari sujudi naam won ba le ni o won jogun ba nkan na nle won lana sheikh adam la fa awon atoko won ke ni mimo won si ko won ni ibada ba ti ma sin olohun gan won ama won fowo tazawufu le won lowo tori sheikh adam o joko tazawufu imo ni won gba lodo sheikh adam won si gba bawo lati ma kirun bo lati gba gbogbo ru awon in to won me ibada ama won na wa villa bo lati fe wo adiro olohun gangan gba o won ba ninu ile won jogun e ogbo agboye won gba owo re nile ni nile ni e se pe le ke won ti gba owo ni oro se adam ko se adam fun yan lowo tazawu ama se adam to ma ti ko yan kewu yo si fi bi o ti sin lohun han we ba ke wu mo ko yi nti mo fe ko lo fun ni bo ni islam o ti ye bo lo won o ti sin lohun to fi je mu mi ni la ilaha illallah o ta mo tasawufu bo la wa no ti aradirawo ta se gba kan kan dede bon kaluku ba ti ba nle re ni ko ma se na ni ko ma se na bo lohun ti won wa so wi pe en be nu awon eyan iba to ja si wi pe mahabubu olohun ni won olohun pa masara won ni awon eyan ni ma won won ma wo pe bo lele ya zin se rada rada yi olon da won o da oro won ru fa won eyan ko ji won ma la ilaha illallah ke yan wa ta ko yin won gbe ko se ntojo o nto hun o nto hun wa gba o ke ke wu ni nke be yan ba si joke rai jorof rai ji ke dun isale ni ma dun e ma jasan ata abi ko wo nu ke wu o ba wo nu odo ke wu o ma pe o ma wi pe igbi igbi ti gbe yan lo ni eni ti o ba da nkan ma be ni lo to ke nkoko mu eri eyo kan wa okay esawo won pe ni kan ni sultanu suleiman alqanuni omo nigeria ko omo toki ni opari omo toki toki ni la ilaha illallah daula usmaniya okay daula usmaniya naam o sultanu da khalifa daula usmaniya ni nigba na ni ni Russia ni 1400 ogbo 1400 o ti e oni miladi na lo Russia si 15th century abe n wo kini mi o tira ni 14th century si 15th century na lo Russia sultanu yi o wa je yan dada o je ni Olorun awa dijo ke wa nkoja lo pelu awon arazu re awon tin awon security atawon awanu re awon wuzara re ti won jo ma se in ma wa jade luru lati ma wo ilu ona wo so na da se nkan kan da ibo la ba se de si o si yonu in ma jade in wa jade lo njo kan o wa de bi kan bo ti de bi won kan kan oku kan lele ngba won kan oku lele awon yan wa ni ah ya sultan oku kan re won wa tan si oku na wa ni ah oku lo ku oku lo ku le yele yo le bi ko lara ni ko le ni ti o gbe ni ko le ni ti o si ni ngba ta won yan o sare si ti won si oju eni oku yi o gbo baba oro ti ra ni o oro gbon iri ko won ti ra si ba bi en kan so fun yin mo ti da ko sultan suleiman al-qanuni omo toki ni omo toki ni ti le ti ri tin da mu won jo ni to ba de be o le bere o si oju oku yen ngba ti o si awon eyan wa mo ah lagbajare ah surdon oni e la ko ja lo eleyan se ni ta gbe ba e se ta ni gbe oni ah
oti mumu yi po be n si ni sina arun meji do ninu en se yala ya sina oda le ase wo bayi ni ma lo en se n pon mi en se muti to ba mo ba ya ba bi o se ma se ni ju ni ma din se ma era ko ja fi le en ti sultanu koko wi ni pe alaysa min ummati muhammad la ilaha illa de ye sali umma nabi no ni ali umma nabi no ni ah le wa na ba lu umma nabi le ko ma ra re bayi o ko wo le je kun o pe o kun pa nabi pe awon ali umma na ki ra re o nabi lo komi ti o danu o ye gbe e pa le re ma o wa pa le re ma wa gbe ngba won se jojo re o ni bo nle won ni bayi ni en sunbe loru la ilaha illa allah o wa tele wọ́n gbé délé nígbà wọn ó délé wọn kànlẹ̀kùn ìyàwó rẹ̀ dáhùn ìyàwó nìkan náà lónìí kò lẹ́bí kankan mọ́ ìyàwó wa dáhùn nígbà tí ìyàwó dáhùn tí ìyàwó jáde wọn ò sọ pé sòlùtọ́nù lọ́wọ́ bá ó ti yé ìyàwó jáde báyìí dé wọn ní àyàráṣẹ́ ẹ̀yìn lẹ́bí báyìí báyìí wọn ní ìyàwó ẹ̀ wọn ní àwọn bókù rẹ̀ ní ojú ọ̀nà báyìí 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 ẹkún kò sẹ́kún kankan àwọn kan gbé wa bọ̀ ni pé àti ẹni àgbé wọn ní ọkọ rẹ wọn ní ọmùtí ni wọn láàárọ ni wọn sì ní sùn náà rẹ pọ láfi ní àgbé wa bá ọ wípé tọ ọsà lẹbi mo ti yé ìyàwó rẹ wọn sunkún wọn kí ni ń pa ọ lẹkún ọlọ́run gbé sòrò kú òfò ni ọkọ ti ń dojú tì ọ tí ń mutí tí ń ṣe sì ná ìyàwó wa ni ha tí ń pa òun lẹkún kọ́hún ọtọ ni ntọ mi atọkọ mi jọ sọtọ ladehun to ọtọ ni ntọ bá mi sọ ọtọ ni ti mo ri o ní kíni o ní bẹẹ ti ń ròyìn ọkọ mi o ní kò rí bẹẹ o ní orí bẹẹ o ní ọkọ mi káàna mi na sọọlẹ hẹyìn o ní nu àwọn sọọlẹ hẹyìn lọwọ nu àwọn ẹni eré sòrìtọ́nù ní sọọlẹ yìí lẹni tí ń mutí tí ń ṣe sí ná mo lọ ti rí sọọlẹ yìí lẹni tí ń mutí o ní bẹẹ ni o ní abidi lọkọ mi. Onu to ba muti tan to sun ale na mi ma muti ohun to ba mutan to sun dada terun nigba ti o ba ide bi ago meji lasago kan yo wa dide yo wa ber nafila la ilaha illa allah yo wa kinafila fada suba la ilaha illa allah yo wa kida za suba la ilaha oni gba to mun ba wa ji to mun ba lo le wo mi to ti pa nafila oni gboro kan ro mo ba lenu re ti ma wi yo wa ni alhamdulillah to ba pari dan yo wa ni alhamdulillah ọgbọ olóhun dúpẹ fún rẹ ọlọrun alá anani ọbọ aidu màá sí anṣaba bil muslimi. La ilaha illallah la ilaha illallah o kò di olóhun yẹn yẹnu. Alhamdulillah alá anani ọbọ aidu màá sí anṣaba bil muslimi. O ní ọmọ aṣọ bọ́ọ̀lù ń kú wọ́n òun dúpẹ fún ọ o òun dúpẹ fún ọ o lóòótọ́ òun mú ti lóòótọ́ òun sì ń ṣe sìnà àmọ́ òun ò jẹ́ kí àwọn ọ̀dọ́ mùsùlùmí òun ò jẹ́ wọ́n mọ̀ dépò tí wọ́n kọ́ sí òun. mo gbé ẹsẹ̀ mi pamọ́. mo gbé pamọ́ fún wọn ní jẹ́ nìkan mọ́. àwọn ọmọ kéèké. yìí fẹ́ báyé àwọn ọmọ kéèké jẹ́. torí pé ntọ́ ọba ń se lábúrú má jẹ́ àwọn ọmọ kéèké tí ń bọ̀ ọmọ. làákàyè wọn mú o. torí làákàyè wọn mú wọn mú lára rẹ. arákùnrin náà ó ní tóun gbọ́ tí máa wínu ó ń lẹ́yìn èyí hun ọlọ́fẹ́ràn kọ́ máa sàánú púpọ̀ ọlọkọ wọn máa sànú ẹ sì ń ṣe ìbáda ó ní àmọ́ sì náà yé àtọ̀ tí iná làdánwò rẹ̀ obìnrin yìí wá sọ ọ̀rọ̀ kan tí já ní tààfin máa yé kí mahabubu ń bẹ lóòótọ́ ẹgẹ́ bí ọ̀rọ̀ tí mo ránà sí ìdáwòdù sọ obìnrin yìí wá sọ wípé òun wá challenge ọkọ òun jọ kan pé wọ́n ọkọ mi tọ́ ọ bá fi ọtí mímu àti sìnà yìí lẹ̀ tọ́ ọ bá kú òní sí ọ́ kò sẹ́ni tí ó kírun sí ọ́ láti ó sí ọ́ o máa tọ́kọ̀ òun bẹ́ẹ̀ ń sọ fún sultan kò máa pé sultan ló dúró ngba ẹ pé òru ni ó lẹ́yìn ọlọ́yìn ẹrú ọlọ́run ó ní mo ké fọ́kọ̀ mi ó ní gbogbo tó wí ní ọ̀sẹ̀ yìí gbogbo tọ́kọ̀ mi wí ní ọ̀sẹ̀ yìí ó ní mo ké wọ́n ní kí ló ké ó ní mo sọ fún un pé tí ọba fi ọtí mímu àti ní ilẹ̀ ó lẹ́nìkan ò ní kírun sí ọ láwọn kálukú ọ̀sà fún ọ ni ó ní àkọlù wọn padà wókù rẹ̀ síta ọ̀hún ló kú tí ọ̀rẹ́ nìkan gbé ọ̀hún. ó ní gbà mọ́ wá sọ fún un ó ní èsì tó fún mi ọlọ́kàn rẹ̀ níjọ́ náà ìyàwó ló bẹ̀ ó ní tọ́wọ́ wí ni pé ìwọ ìyàwó mi lọ ń sọ̀rọ̀ báyìí ó ní wàlọ́ọ̀hì ó lóun fi ọlọ́run búra ó ní emitu ó ní tóun bá kú yusọ́lì aláya sultanul muslimin wà ulẹ̀ àmà uhu wà wùsàrà uhu wà áwùlẹ̀yà uhu wà sọ̀rọ̀fà uhu. fúnra rẹ ló ti sọ bẹẹ ni wọn lọ sọ bẹẹ ọsọkọ tó kú kalẹ ó ní tóun bá yẹ kú ayakura de bo ó ní bóun bá yẹ kú lónìí ó ní sultanul lu yìí olóhun ni ó kírun sí wọn la. la ilaha illa àwọn wùsàrà wuri ó sì tẹ̀lé àwọn àfa àlù gbogbo wọn tẹ̀lé àwọn olówó àwọn èèyàn ńláńlá lu wọn tẹlé kọdà àwọn wòlíì ọlọrun gbogbo wọn ni wọn wà bíi jàǹdà sáwọn
ti won kirun osin won la to won baku bi ba se ma bubu bo lo se mo ba wo lo se ma la ilaha illallah oro tira ni ke so re ri o si ke ujina ile pe me na ara baku sa fita won ko o wonu do tira o ka o pa se odo tira o ba ka o pa o ja sinu e o wa ni oni to ko hun winu ya wa ni to ko tan nisin ohun lo ku ni sultan wo kirun si la o ti e ma poku o je ma poku ni wa wo sigbo sultan ba bu ekun la ilaha illallah mo bu ekun o le se oni se ban daru oko mi ni oni daru oko re ko oni ana sultan suleiman alqanuni la ilaha illallah o le mi ni sultan to ko re nwi pe kirun si hun la ya wa ni sultan o le mi na ni ya o ton bu ekun awon eyan mi na re ha aje po ko re waliyyu min awliya allah wa huwa min as-salihin aje ko e ni re ni lodo bi o ba je be orun se fi han wi pe sultanu sultanu o wa ma pe ni kan ku yin si ma ri en koja lo ni mo boku re nle sultanu wa ni to ba ya eyen eyen te tele hun o ya ewe e fa so si la agun mesan aro la akinu si la kede an bo wa e wa kede gbogbo eyan nla ni o ba ni fe sultanu to si gba fun mi fo pade mi yayi en gba ti o di la aro ibe ti kun biba gbogbo awon afa pelu lawa ni la ilaha illallah won le kirun so mo si la o si na o mo wa ko nbo lo nlo ko ah wa sultan ni apade mo ba yi ni gan ero wa ara ni jo mo bu won ko ero wa bo haya ngba won kirun si la tan sultan ni egbe e le sin si bi tan sin awon salatinu si e gboro joku re bo mi bi tan sin awon loba loba si be le le gbe si eleye se ni to gboro so ekun le la ilaha toral barke le ya ma jelu la ilaha illallah ibe lati ma wi pe lo to awon mahabubu olohun be la ilaha illallah o le ma agba yin to ni pe ki sadisi bo ya ti ma so bawo ah yo ti ma so yo ti ma mo ma oni ke se kini oni ke sadisi je wa ma disi wa inu so yo bukhari so yo bukhari gege gege ben wa wa ya olorun sa jari yin ko je wa ma disi wa ga ko ni se mi fun wa won a fi o ni gba o la gidi ko gba adisi ni ma wa ki je wa fun la disi ko lo le wo wo nu so yo bukhari gege ben se bukhari gan yo to popular won ben Esawu Al Imam Al Bukhari Esawu yo wa Naam Anabi Muhammad sallallahu alayhi wa sallam Ojo ko njo kan ni fada laye amu okunrin kan de won pe ni Abdullah Himaru ni won ma pe yuqalu lahu Himar Himar Himaru ni won pe kokko kale o ti wa lati mi lowo indo gba kewu ni Himaru yi o muti ni imamu ti o beran o ti gan aro lohun na aro ni gbogbo ogun ta nabi wa lo gaswatu handak inu awon to se wahala an gbe ko to handak o wa nbe ni himaru yi be ni aro si ni ma anabi anabi like e debi pe e nbo wa o iyan ma muti anabi like e debi pe anabi like e anabi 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 gba ti e debi pe omo baba lagege awon oro yin de ma e si ma muti la ilaha illallah ama ba nabi zo like e to tori ko le ba fotile njo to ba ti mujan ba ti mwa do nabi anabi oni ena yo je gba yo je seria e abo ena aba na tan serio mu ti lenu won na tan ko ni lole yo to joku won jo ma se fa waji im to ja nabi o like e ni pe yin ma pa nabi lerin yin ma se fe awo o wa jovial o wa friendly to ba nsoro anabi ma renin ni ma pa anabi lenin ma oda ba anabi o ba de anabi ba be de pe ah ngo ne himaru wa e ba wa ko ti e wa fun wa ko tun wa ko pa lenin a tun dara ya die la ilaha illallah ko wo so e bukhari yo ba nbe be ni ngo wa ya wa dujo kan akoko won na ekeji won na o ti to won ti bi se mu ti won na ni ntele won logun o anabi o si da pada anabi o da pada o oji o wa dijo kan o wa gun depo muti wo tun muti o bi si mu o anabi won se legba won na tan bayi de sahabe kankan soro ni pe allahumma la'anahu ola won ba ti eje abaje o fe da ni bi lo tan ere re buru ni o muti o ma o ma da mo aya yi o ni a sallallahu alaihi wasallam wa ni e se to gun awon sabi wa ni kilo ton ton ni aksaru ma yutabi aksaru ma yutabi ya ila allah wo se ba meru ni a e se wo ni kan ma mu anjo juma wa ajun ajia o se wa ni fo tile ra o se wa yen tan du oni o se fo lajo ina o le ta fun oni o sa bere o sa bere si febu anabi wallata la'alahu anabi ni a ma bu ma anabi e won kan anabi ka ah e se lo ton bu ma bu ma e bo je gba ti o je ki to le pe fi le ah enu ele mu ti ni anabi so be abi kini wahala ti e pelu pe won ti kilo n bu si nisin
anabi ni ma araftu illa annahu yuhibbu allaha wa rasulahu la ilaha anabi a mi ma te mi ma oro ti mu ti mu awon o ni o feran olohun bo si ni e temi to le feran re nu da en to je like e ni e o de ni fe mi o like mi gan ke se ko ma ri mi sallallahu alaihi wasallam anabi lo so be en do ni fe mi to ni fe olohun tori pe wa mu ti lo wa nbura kun kun fi le jare anabi won fi le anabi o so wi pe ko ma se pele Oh, the joker. Oh, I did on Nabi. Sallallahu alayhi wa sallam. Oh, the way, there was a Nabi Lenny. And Nabi Wani said, What you want, you're the whole Jenna, who are the hack. And Nabi Losobe, Benny. And I've been beating you. You're the one, Jenna. Sallallahu, we married you to a guardi. Amako ye. Tijani, Baba, I married Amako ye. Yad khulul janna wa huwa yad haq yorani wal janna ana bisin rani yo wal janna la ilaha illa allah o titi mu ngo ana bi ma ah ah sallallahu alayhi wa sallam so ibu ade ti roro yi ah ah wallahi ri ama o le maye pa hadith o ti rinu yad khulul janna wa huwa yad haq ko do ku yad ulu nara wa waye buki jannata lowi jannata lowa ngba isin pa na bi lerin ni arabi arabi bi lerin o ma ke wore mu do se wal janna jore o wal wal janna la ilaha illa allah o mo tisi ni sahih bukhari ber ola wo jari pe sa so o ti o ti o ti understand ba o yun ti duo naam e yi to wa pari e